Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv, Oswobi. Awo orin tutu kan ti jade nilu Abuja. Lasiko ti a wa nbe yi bi a ti se nbi to yin leti gbogbo isele eyi ti o nsele nilu Abuja ti a fe ki eti yin o di si. Awon egbe oselu APC papa julo awon ti won je obirin won ti bere si ko orin kan won si nda waka na won pe ori ohun won fi pe ri Osinbajo ati bi egbe se nlo ati awon iwa yi orin yi e ma gbo lenu won egbe orin ti awon obirin egbe APC ti won ko fun Osinbajo nilu Abuja eje ka gbo ki into a ma tesi waju. Odale baleku o Osinbajo o ti dale dada ni ki o bale lo orin yi le ti gbo yi odale bale emi ko le mi o ko yi to ku ah omo Yoruba omo Nigeria oju o le fi wo orin yi eti o le fi gbo se orin ti won ko yi se o ye lorin ni abi o to tori abi ko to tori bi won se nkorin yi fun Osinbajo eni ti a mo si igbakeja re orile ede wa kini di gan ti won fi nkorin yi fun Osinbajo o se wa je ojo oni yi ni won fi nkorin yi fun Osinbajo abi kini ka turo pe se ko le di konu nko ho pelu bi won ti se korin yi gbogbo awon oro yi ona lo ntawo to ntase ninu mi nigbati mo ri won ti won korin yi mi o wa fe ki eti yin ki o di si isele yi eyin na ba wa te comment yin sori oro yi ati oju ti e fi wo ati nti e lero pe o le sele ati nti o ye ka se e se pupo ti e ntese wa ni ikoni yi okene ya yo ba mi adisa olohun yo simply you Washington ni onki yin e se pupo. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv, Oswobi.